káwọn yọ̀ ló pọ̀ dandan. Ó ti yẹ jẹ́ kí lọ káwọn olóríire àwọn ènìyàn pàtàkì tó ń ṣọjọ́ ìbí tòní. Ẹ ò ní rámáyé lọ́lá Olúwa, ẹ ò ní mùṣìn. Olúwa ṣe wọn láwòrán àyànfẹ́ Jésù Àtàndá ni mò ń kí. Bàbá Olúfẹ́mi David Ọláwòrán, bàbá olóríire tó ń ṣọjọ́ ìbí ẹ̀. Bómi bá balẹ̀ omi a nípa, ọ̀bà àràjò balẹ̀ á sì tá ṣàṣà. Olúwa ṣe wọn àyànfẹ́, ò ní kọ́jú kú, ò ní gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀ bọ́ra lọ́lá Olúwa, ire ò ní dẹ́ni àgbégbìn. Ó káde ọmọ onídèrè màdèní, ọlọ́gbọ́n àyíkí, ọmọ ayígbèrè kátẹ́ òde. Ọmọ lọ kí n tó lọ lókè dèrè, kó lọ́lọ́ má bàa pọlọ mọ́. Ọmọ lọ́lọ́ ló lọ̀sán, alẹ́gbàlọ̀ ló lòru. Ọmọ bẹ́ẹ̀ lókè dèrè ká mọ́rẹ̀ gbòǹgbò lọ́wọ́. Ayélogún ọmọ ẹgbóngbò ni wọ́n fi mọ́lé ọba. Ọmọ sọgbódilé, ọmọ sọgbẹ́dìgboro, ọmọ sàkìtẹ̀ dọ́jà. Ọmọ ẹ̀ṣọ́, ọmọ atapa, ọmọ òkè seyè. Ọmọ olórogún méjì ẹ̀ ńlẹ́ o. Ọmọ gbàyé ọ̀kọ́kọ́ kó má bàa gbà tòsí. Ọmọ ebi àbò ẹ, ayé ayò ẹ, ọmọ òní lọ́jọ́ ẹ, ọmọ akọ́lẹ́sùn nígbàgbà sọ̀rọ̀. Ìdèrè ṣòro ọkọ̀ ló bá ń tátá, Ayélogún nílé ọba. Ọmọ rùkúrùwà ọ, ọmọ akọ̀sùpàlà lọ́nà ẹ̀ bọ̀lọ̀. Olúwa ṣe wọn Àtàndá, ó ti rọ́jọ́ ire òní mọ̀ṣì. Bámikí David Olúfẹ́mi tóun náà ṣọjọ́ ìbí tiẹ̀ nínú oṣù kẹwàá. Olóríire ẹ̀dẹ́ ènìyàn ni, ọmọ ológo dídọ́ táráyé ń sọ, kò ní dẹ́ni àgbégbìn. Tẹ́gíndé ètò odò, abomi nínú àwẹ̀, arómi bùsọ́mu lára. Ilé ayítẹ̀kì ń yọ̀yẹ̀ lójó bí kì í ṣe ẹ̀rùn. Ẹ̀rùn ló gbé wọn sílẹ̀ bí akọ wárápá. Kò sẹ́ni tí yóò ṣe kí ayétẹ̀ tí ò ní fara gbomi. Ayétẹ̀ ló nìke, òun ló ní òdòdó títí tó fi dé mọ̀fín. Gbogbo ọpátá ni wọ́n ń jẹ́wé epo yẹ ní ayé tí odò. Igúnnugún kan kì í kú léwe, ìrun àkàlàmàwò kọ́ wọn gbọ́dọ̀ wá ti lóṣù. Alágẹmọ èèkú kékeré ìwọ̀ ni. Èwo ò ní bá òkú kó ọ̀wọ̀wọ̀ láyé tó wá. Kó dàgbà nínú ọgbọ́n, kó dàgbà nínú òye. Ìwọ ò ní bá wọn dé ní ẹ̀dá fétí ẹ̀kọ́ pé. Àṣèyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló sì máa ṣe Olúwa ṣeun. Èwo tẹ́bí táyálẹ́jọ́ ṣe tàmọ́dún Àtàndá lọ́lá wẹ́ẹ̀lì lókè. Bẹ́rù bá sọ láàlá ṣèjé, ìrókò sọ láàlá ṣẹ̀fà. Táǹgbà tẹ̀yẹ̀gùn tó ní kẹ́rin mágòkè àgbà tó ń tẹ̀rí wọ́n jọ ń lọ. Olúwa ṣeun Àtàndá. Agbágun láyà tí ń sùn bàbá jígun. Pèrègún etí dòlò Olúwa ṣeun, atólúgbòkù tó ń gbọ́ ní kàkàkà. Bí wọ́n bá bí léèrè pé pẹ́ta lẹni tó ń kọrin ewì yìí, ẹ jẹ́ kó jẹ́ ọ̀pá bólúwa jí èyí ni. Ọ̀dọ́mọdé akéwì pẹ̀lú dé táráyé ń wí, àjànàkú tó mi gbó títì láàjì.